àṣìdá bá ti jíire ọmọ jògbó bá sá ti jíire mo lábùúṣe máa bùúṣe. mo ní kó gbọ́dọ̀ ìlú gbogbo ti rí gbọ́ títí lọ́pẹ́ mo ló pàdọ́ta ọdún lónìí mo ní kó gbọ́dọ̀ ìlú gbogbo ti rí gbọ́ lágbọ́lọ́ wọn bá mo ní ìṣeré wá ní báráyé nínú mo ní lágbọ́lọ́ wọn bá oníṣìlẹ̀tẹ̀ òní tí òní tẹnugbó bí ọwọ́ lágbọ́lọ́ wọn bá mo ládé orí rẹ̀ mo ládé orí rẹ̀ lónìí kí ọ lónìí kí ọ lónìí ìporíkì rẹ̀ jáde ó ní tí à ń ké voice sọ́bà mi káyà mi ó ní bàbá mi kagún lẹ́yìn jú bàbá mi kèyí fún jowó ó ní bàbá mi kì bàdí àárọ̀ ó ní bàbá mi kì í àwọn ọmọ mi ó ní nítorí wípé ọ̀kín lọ́bẹ̀ yẹ ó lẹ́wà rẹ̀ ń tanná jáde ni olóòmọ́ lóló olóòmọ́ lóló ìlàwọ̀ adálẹ́ bí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́ àrígbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn ẹ̀yin fújowó ẹ̀yin mẹ́nugún mo ló máa gbóhùn ẹnu mi mo lẹ́yìn funfun ẹnu rẹ̀ a máa dá lọ́rùn mo lá máa mú kọ̀ọ̀kan wá gbóná yàyà ọkọ rẹ̀ ó lẹ́yìn kí ó ní mọ̀ ẹ́ bàbá tó gbé ọlọ́ ọmọ gangan ó ní tí a ké voice ìyàwó mi ni ó ní ìyàwó mi ni ó lọ kí ló rẹwà jù láàrin ẹyẹ ó ló rẹwà ó ní ó rẹwà jù láàrin ọkọ obìnrin ó ní bá mi káyà mi ó ní jẹ́ ń ṣe wẹ́wẹ́ ó ní jẹ́ ń ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ tí dádì rán mi wọ́n ní mú ọ̀rẹ́ lu bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan happy golden jubilee ooo mo ní jẹ́ bóde ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ gangan ọmọ ìjẹ̀bú ọmọ níṣẹ́ bẹ́ẹ̀ lọ́mọ ìjẹ̀bú ọmọ èrè nìwọ ọmọ àdùnmọ́dé ọmọ àdùnmọ́dé padì ẹjọ́ ọmọdé bá ló kọ́rọ́ adìyẹ ọmọ ń ṣe ni ọyọ̀yọ̀ ń yọ yọ ọmọ àyọ̀mọ́ tí ń ṣe ni òrìlẹ̀ èèpọ̀ ni mo ní bàbá wù jẹ̀bú adìrẹ wíníwíní ó wù jẹ̀bú adìrẹ wíníwíní ó wù jẹ̀bú afọ̀nà ẹ̀ tó kù sọ́dún àgẹ̀mọ́ ẹ̀lẹ́ o ọmọ alágẹ̀mọ́ mẹ́rìndínlógún ìran ìjẹ̀bú tí ń fọkọ̀ ẹ̀ já pè ní mo ní bàbá wù jẹ̀bú adìrẹ wíníwíní mo ní ìjẹ̀bú tí iná dọ̀là àkóyìnbó tó dé mo lóyìnbó wálé tó wọ̀ ń wà pọ̀ sí lódòwò ẹrú lódòwò ọmọ mo ní bàbá ń gbọ́ ìgbà ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ ìjẹ̀bú owó àfíjú ìjẹ̀bú owó ọkùnrin yóò owó ìtọ́jú yóò owó àfíjú ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pè ní mo lọ́pọ̀ ìjẹ̀bú bẹ́ẹ̀ mọ̀ bàbá ti aka àwọn ti kọ́lé lá ọmọ èrè nìwọ ọmọ àdùnmọ́dé padì ẹ̀jẹ̀ ọmọ ìjẹ̀bú ọmọ níṣẹ́ bẹ́ẹ̀ lọ́mọ aláìrọ̀ ọmọ àwùjá lọ́ ọmọ arọlé ìjọ yìí ọmọ alágẹmọ ogun wọ̀rọ̀wọ̀rọ̀ ọmọ aládìyẹ ògògò mọ̀gàn ọmọ olúlé kò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí wọ́n ní pàtó mọ̀ bẹ́ẹ̀ ṣe kò mọ̀ sí nílé ọmọ mọ̀rẹ́ ẹ̀ mọ̀ rọ́kò wọ́n ní mọ̀ ọkọ̀ tẹ́ ẹ̀wọ̀n tí lọ́mọ mọ̀ ní sílé mọ̀ mọ̀ rọ́bẹ̀ mo lọ́bẹ̀ tí mo ní kòkó mọ́lẹ́ bàbá tó bí ìlọ ọmọ gangan ọmọ onígbó ọmọdé ọmọ onígbó ọmọwọ́ ọmọ onígbó kan jòjò gbọdọ̀ ọmọ lájọ tó bá gbọ́ ọ̀rọ̀ ilé bàbá tó bí ọlọ́ ọmọ gangan mo lóde ní ẹ̀ ń wọ́ra ọmọ Ìjẹ̀bú mo ní ṣe bí wọ́n ni mo lówó ọmọ olówó ṣẹ̀ǹbáyé mo lórí ìtajà ìdàbí onílé yan fi pé ìgbẹ́ Ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ Ìjẹ̀bú owó àfíjú Ìjẹ̀bú owó ìgbẹ́ẹ̀dì yín owó gàrí yín owó àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pè ní. títí lọ́wọ́ mo ní jẹ́ ìsáré ìfẹsẹ̀ kan dé lù bẹ́ẹ̀ wà rẹ̀ ọdún jáde gangan olóòmọ ìlú bàbá mi wàyí sàlámì ni mo ní bí àṣẹṣẹ yọ ọjọ́ àrígbẹ̀rẹ̀ bí ẹyẹ ẹgbẹ́ lòdòdó kẹrin ẹ̀yin fújowó ẹ̀yin mẹ́rin bí kú ní alágbàlájà ajá ìlú àjà yóò gbọ́dọ̀ lẹ́yìn fún pẹ̀lú ni a máa dá lọ́wọ́ tó sàré olókè kan ọmọ ìbàdàn lọ́yàyà oníbàdàn yóò sọ́jọ́ bí wọ́n fi kan fún un lẹ́yìn tó níbo lè gbé jáde lọ́wọ́ ó ní méjì lómi àánú ó ní tí a ké voice ìyàwó ọlọ́ọ̀kọ́ lórí nípa ó ní ìyàwó mi ni tó pẹ̀lẹ́ bàbá wọn kó kí ló rẹwà jù láàrin ẹyẹ mo ní ọkọ̀ jù sí ọ̀pẹ̀lẹ̀ bàbá tiẹ̀ gangan lọ́kọ̀ bàbá tí wọ́n rẹwà jù láàrin ọkọ̀
lágbóró wọn bá. From Tianke Voices, we wish you happy birthday, oh. Long life and prosperity, oh.